mo ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le pe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise Akojumo e kabo si ore toyin ire owuro Jesu so ninu ore Matthew 7:7 o so pe bere a o si fi fun yin wakiri eyin o si ri kokun a o si si sile fun yin loruko Jesu gbogbo ilekun ire ta ti mo yin Oluwa se fun yin ami Jesu e ma ba wa ka lo Olorun Mustafa se bebe o se ani ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oni Easter Sunday ojo kerin ninu osu kerin odun 2021 oni agbara e gbo mi mo wi oruko Oluwa Olorun ajinde oni ni oruko Jesu te Nazareti lati gumere ni agbaye mo so fun pe wa ri anu ba amen eran lowo latorun o ma dide fun o amen o ma dide fun o o ma dide fun o o ma dide fun o wa ri anu ba lo adura Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati jo Seed of Golden Church land of reality sebi oba bus stop gbaremu idiobi airport area ni lu ibadan petty man se niye olorun se bi oba o Easter Sunday 4th April majuma Monday olorun baba se bi oba o fe la lafu ape mo we orile gbeyin baga ota seven up ikeja pagodo sakamu ati agbegbe re koja o lafu ape fire for fire vj emi olorun ninu aye apostle smo mustafa jp baba se bi oba o fe ji ohun gbogbo to doku dide lo fi pe akori pade adua ni wakati meji lai to ma be lago mefa irole sunday 4 ti mefa idaji ojo monday agbara ajinde ibewo agbara pelu owo agbara ni ibewo agbara pelu maje mo agbara ni jesu fe fi sise ma wora re ran mo da ka male iwo na wa ko faye labe fami ore agbara to sise lori ranse apostle smo mustafa jp baba se bi oba pelu opo awon ranse olorun alaya tawon lori emi seed of grace garden church se bi oba horizon complex lagos ibadan expressway ap bus stop lafu apeta orile igbeyin mo wi ogun state lati ma pade agbara ajinde o fe so gbogbo to doku daye Olorun iyanu ti o yi pada alagbara ninu awon orun mo gbadura fun gbogbo eti to n gbo mi bi iwo ba gbagbo ni oni ojo ajinde ye ogo ti aye ti towo re gba latoju ala loruko Jesu ohun da para fun o amen ogo re ko jinde amen kaye re ko fun amen Jesu Oluwa wa amen mo ki wa pe happy Easter loruko Jesu yo dara fun o amen oni ojo kerin osu kerin o ma ni agbara o a o gbadura iyanu de ma se loruko Jesu amen a wa ni abala alabai iranse to ko la lambi won ni awon ri pe awon gbe apo rice jade won de ja apo rice na o wa mu abo lati bu rice na sugbon niba to fe bu rice na jade o wa ri pe eyin la o wa ninu apo rice na amoru eyin to nse o de pe iya re o de so fun pe mama e wa won ti oju ri o mama ni ko ya di pada ko de pada sibe o de se be o de taji now itumo alaye ni pe ibukun la kan wa ni waju e sugbon ninu ibukun yen ibukun to wa wa nbe o ma telera ni ma ki e sara fun imoran won ma wa gbe nkan ka omole tabi kan fi imoran kan lo ti o ja si ibukun to ba lo fi lo eniyan
to ba fi lo ele bo ti ke niyan sumo to to pe loju ala mama re ni yo de je atako fun o lori e tori na in ti o ba lakoko yi rora fi adua ran ara re lowo ko de gbe igbese na tori pe yo ja si ibuko itoni ni loruko Jesu o ni mesi e amen ala keji iranse yen lohun lala loju ala e o lo ri pe awon lo si ode kan party ninu party na ti won wa wa yi o lohun wa ri wi pe o bo bata won sita awon yan bo bata sibe ama gba ton ma pari ipade yi ti o ma jade sita lati ko bata re o ri pe bata won o sinbe mo o de wa bata na titi ko de ri bata yen awon wa se ajo re pe wa o awon bata kan wa bi tawon yan na gbagbe sibi bi boya o re to le manage nbe o lohun de wo be titi o lohun o ri bata na oni be si ni o ri pe awon to wa nbe won so pe won o fe won o le manage awon bata to wa nbe o lohun wa nlo pelu ese lasan bo se wa nlo o lohun wa pade mama kan mama yen wa fun oni bata miran bata na wa je bata tuntun o de dara pupo o de size yo ni oju ala yen oni be ni o wa gba bata na o wa wo lo o wa mura lati re tori pe awon to jo kuro ni pade yen won ti regina si ibi to wa be lo wa taji. Now ituma lai ni pe awon kan be to ba rin lowo lowo bayi to le lewu to ri pe ko ma je pe ibe lo ti so oko re nu kan ma ba gba oko kuro ni owo re ki esara ko yera kuro ninu ipade yen. Anyway nigba ti o nlo pelu ese ori bata miran won fun oni pase obere kan yen ni pe o pada loko miran ti o de size e ti o bre da sugbon so the time to fi ese riyen o ti wa be as can do o ti wa leyin o ti wa leyin awon ara re ti rejina si o so wa ese wa mu wa ese wa tu irin yen ni pe awon legbe re ti bimo to ye ko bi won ti bimo lakoko ti e ko bimo iwo ti pe leyin so o san kan ma gboko lowo re ju pe ka gba lowo re ko ese wa pade omiran ikilo ni iki esara ni e to nene di musese mo je ko re ko gba lowo re mo je ki wa ko gba lowo re loruko Jesu yo dara fun o o gbadura fun gbe to gbo mi ti iwo ba gbagbo gbogbo ti aye gba lowo re o ya gba pada amen Jesu oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi olorun iye ati agbara ipa ati agbara Israeli gbogbo en to ba gbagbo ko sami mo kede si aye re okuta ti o ta fi si waju ona re ti o je ko ona lo ni oruko Jesu ni mo pe awon angeli o ya ki won yi kuro loruko Jesu amen wa rona lo amen Jesu oluwa wa amen omo alase na la ma be loni lati gbadura lati ran wa lowo tori pe opolopo eniyan ni won ni ona to dara sugbon nitori pe aye ti gbegi di ona se yori won je ki won lo enikan wa to ni ase to de ni agbara lori awon angeli lati pase fun won o na ni Jesu ni oni ojo ajinde ti odun iya to o bo si ojo kerin ni osu kerin ojo e ni agbara pupo o mo se to fun pe a ma se ise onigun merin pe ki olukuluku ko pese sugar onigun merin sile awon kan ti send message pe awon ori sugar onigun merin o onigun merin lo dara ju sugbon ti o ba si onigun merin eyi ti e ba ni e toju e ko sa je sugar loruko Jesu adun re o ma te olowo amen mo no ma te olowo amen e je ka wo iwe mimo mo wa ninu iwe Johanu ni ori kokanla a o wo lati ese 38 titi de 42 gospel according to Saint John chapter 11 from verse 38 to 42 kilo ni ba na ni Jesus tun kere ra ninu ara re aha o si wa si iboji o si wa si iboji o si je iho o wa je iho ati gbe okuta le enu re won gbe okuta le enu re ai moye awon eni so pe awon aye lo gbe okuta ti won fi di ona asiyori awon kan ti won je kan lo a ma gbadura orun de ma gbo
ìyanu dẹ gbọdọ ṣẹlẹ. Yes. Jesu wi pe egbe okuta na kuro. Egbe okuta na ase ni. Egbe okuta na kuro. Yes. Mata arabirin eni ti o kuna wi fun pe Oluwa. Oluwa. O ti run ni sisiye. Opolopo eni onu ti ro pe. Tu wa ro pe o nejo waju mo. Sugbon agbara ajinde o ma gbe ogun e jade. Gbo mi to ba fe debi to ga. Ti ako akosile fun o lati debe. Ti ami e ba netuma mo so fun pe ibi to ga yen wa debe. Amen. Yes. Nitori pe o di ojo merin ti o ti ku. O di ojo merin to ti ku. Yes. Jesu wi fun pe emi ko ti wi fun pe. Se ti fun bo pe. Bi iwo ba gbagbo. To ba gbagbo. Iwo o ri ogun Olorun. Yes. Nibe na ni won gbe okuta na kuro. Won de gbe okuta na ase ni. Won de gba ti e. Won de gbe okuta na kuro. Jesu yen ni mo pe. Ohun ti aye gbe di ona si ori re. Ti won je ko lo. Boya na lu oba ni. Won aje ko debe ibi igbega ni won afẹ ko debe promotion yen won afẹ ko gba aye to nle pa yen won afẹ ko debe ibi ogbo won oh to ba ti gbagbo ni oruko Jesu lone agba fun oruko Jesu. Amen. Yes. Nibi ti agbe te oku na si Jesu ti gbeju re soke okay. O si wi pe yes. Baba mo dupe lowo re nitori pe gbogbo igba ti mo ba n pe o ori iwo gbo ti emi emi si mo pe iwo ma gbo ti emi nigba gbogbo ṣugbọn nitori ije eniyan ti o duro ye ni mo se wi ki won ki o le gbagbo pe iwo ni o ro mi nigba ti o si wi be tan o ki gbe ni ohun rara pe Lazaru jade wa eni ti o ku na si jade wa gbo dada en to ku lati 4 days ogbo ohun Jesu ojo wo ni ti eda se bi alaye ni o se bi ogo re ni wa affect eni to soro ti o ku gbo oku ojo merin o na ni mo pe loni ko soro ayo sinu aye re Oya ogo re ma jade. Amen. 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 O je mo pe ngba Jesu Oluwa ran. Ti o ku ni uru owuro bayi. Ni ayajo ojo one. Won gbe okuta di enu ona re. Sugbon ni ayajo ojo one a de gbe okuta na kuro. Iwo na ma fe nu gbadua o. Bi n ba ti gbadua fu o. Iwo na o fi ahan re. Won fi gbadua. A de gbe okuta na kuro mo wa na wo Johano kana chapter 20 and verse 1 kilo mi ni ojo kini ose iru ayajo mi ojo kini ose ni kutukutu laaro kutukutu bayi nigbati ile ko ti mo nigbati ile ti mo ni Maria Magdalene wa si boji e abiyamoku oro won wa si yen pe won o sumoju. Yes. O si ri pe a ti gbe okuta na kuro ni enu boji awon angeli kan won gbe kuro awon angeli yan na ni mo pe ni oruko Jesu ohun ti aye gbe di ona ti won ni o ni lo sile ogo re ti won ni o ni de ijoba yen ti won ni o ni de ipo yen ti won ni o ni wo ni wo school yen ti won ni o ni wole ogo yen lo oruko Jesu oruko yi kuro. Amen. O kan aye ma fi di ona ni oruko Jesu mo wi pe loni mo ra awon angeli o ya ke ma gbe gina kuro. Amen. Ayo kuta na kuro. Amen. Ki o gbe kuro. Amen. Ki o yi kuro. Amen. Ki o gbe kuro. Amen. Ki o yi kuro. Amen. Ki o gbe kuro. Amen. Ki o yi kuro. Amen. Ki o gbe kuro. Amen. Ki o yi kuro. Amen. Ise to ni ma ni agbara. Ise meta ototo la ma se loni. Ninu ipade adura ti aro yi. O ma ni agbara. Number 1. A ma se kini o. Ise sugar yen a ma pari e sinu service. Ma gbadura fun aro yi. Sugba a pari e sinu service laaro yi iyan nikan ko tori pe ire re to wa ni gumere re agbaye a ma lo agbara jinde Jesu lati fi pe o gboro te olowo number 1 iyan number 2 mo gba pe onene first Sunday of the month a ma se anointing gbo mi dada ipo kan be to le pa lowo lowo iran woli lo yan oba iran woli lo yan ijoye a ma ta ororo sori gbogbo eniyan ninu program aro yi o ma ni agbara iyan nikan ko wa gbo mi o tun ku sibe ni one I say come better pe ni say only Michael he say segoni awon wo lo wa fun awon kan be to pe inu le ti won gbe alagbara to ju won lo
o gbebe o gwa berule o nja won a fe sise lori e gbo mi ise yi ira woni o la fun ayajo ojo ni o je ojo to lagbara ko gbodo fun agboro jo gbadura e gbo mi bi oluwa ti be ti emi re wa ni e waju oluwa eni ti emi duro ogun to duro to taku o loruko jesu ogun yan ba wole amen ogun yan ba wole amen bi ko de bi giga afi ko de ipo yen afi ko de bi ogo re afi ko go re o yo afi ko je eyan mo duro bi wole loro alaye loruko jesu o ya wonu ogo re lo amen wonu e lo wonu e lo wonu e lo o ya wonu e amen ite on Facebook e ba mi share program yi isi agbara gboro sele loruko jesu wa ri anuba engineer da wo eri ka wa wonu adua ilo jasi ewi ewi oruko yin atibi ti n pe ah oruko mi ni olai so mi n pe lati ilu eko lati ilu eko kini to luwa se fun yin ma ben n to luwa se fun mi o po bo lati gba ti won ti introduce program mi si mi ti mo ti n bo ni olorun ti se oyin lanu wo ninu aye mi ti ninu aye oko akoko e ri mi ni wi pe oko mi ise o ki n lo dede nigba ka wa bere si gbadura bo se dijo kan ni bo se wo inu ile ni bo se ri ibi ti photo e wa ni e ninu ibeyin de awon ipin e sa whatsapp bi photo e ti be won sa gbogbo pipa jo ha ni o photo ti e ni kon lo wa wa laarin ah bo se ti ni e tun pe ki ma bo ipe ta se bere si bo program ni pe ki ri ijo ye le de gbadura fun awon ti won ha mo gaga bi olorun se yo ko mi ni yen o ni waju olorun teyan ki pe je ri ro o si nkankan to se photo e yen lati gba yen to de ti photo yen ta fi gba gbogbo odo ti yen jade to ro ti e ya photo be ati gba yen lo lo ti si fun ba ni pe mo ma je ri o hallelujah oluwa se bi oba ninu aye wa o olorun se bi oba ninu aye wa eko eku lo ku photo pa mo photo yen amo ni ri ru e ri nko to mo ti gbe aye olorun se o Olorun se ogun t'Olorun se ko ni gberi mo amen Olorun ti mo ntu asiri koko to tu asiri nla yi ta ba ri en tun gbo ri ti asiri kan wa to pamo abinu aye yin orun ko tu si gbangba loruko Jesu amen leyin igba ti isegun de yi loruko yin e ni wonu ogun mo Olorun to wa si ona fun yin ko ni gba fun satan lati di ona na mo loruko Jesu Jesu Oluwa wa Ilo jasi ewi ewi Oruko yin ati bi te tin pe Oke oruko mi ni Modupe Olamo pe lati Abuja Lati Abuja kini to Oluwa se fun yin Oke Oluwa se kupo ninu aye mi Modupe lati bi 2000 years ago ni mo ti lala wi pe mo tun loju orun won ri pe odo mi si mi loju ala so gba ti mo wa kaji lati gba yen mo mo ri pe ti ma ti fi mo ma n po fi mi lati year 2000 so wa ni fada dono mi kan oruko won papo sala loruko awon mo wa introduce the aro ki mi to ni se ma gbo program yi ni araro so ojo akoko ti ma kokko gbo network o da ojo keji mo wa gbe omi dani mo fi gbadura won bi mo se gbo program yi ti dani n gbadura won ni ti ba ti mu mi yi ti mo fi n we wọ́n ní kí n má ṣe tọ̀ sílé mọ́ ọlọ́run kò ṣe ọdún yẹn láṣẹ wọlé pátápátá nínú ayé mi láti ìgbà yẹn ó ṣe rí wípé kí n bá ti sùn kò sí rí ẹ̀ mọ́ ọlọ́run ti bá mi ṣẹ́ ogún yẹn láti bí 20 years ago ni mo ti ń gbà tó 20 years ago yá 2000 yẹ́sà oríṣiríṣi iṣẹ́ lọ́wọ́ ọ̀ránṣọ́ náà ti ṣe fún mi oríṣiríṣi àdúrà oríṣiríṣi àwẹ̀ bọ̀ mo ṣe dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé lẹ́yìn ìgbà tí mo mu omi yẹn tí mo bẹ̀ fún mi yẹn wẹ̀ ẹ wá sọ fún ọlọ́run pé mi fẹ́ gbòòrò ogun yìí mọ́ o wà lùpọ̀ ọlọ́run ṣe ogun náà nínú ayé mi. Olúwa ṣeun káì. Àdúrà tí màá tó wá ní pé kẹgbà fún mi ni dádì pé kí ọlọ́run kó pèsè ọkọ rere fún mi kí n bẹ gbogbo gbèsè tó wà lọ́rùn mi kọ́ náà bá mi sùn gbogbo bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa tí ẹ̀mí dúró ogun tó sẹ́yẹ kò ní gbére mọ́ lórúkọ Jésù àléébù tí ayé fi sí ọlára tí ọlọ́run mú kúrò ogun yẹn kò ní gbére mọ́ lórúkọ Jésù lọ mú ọjọ́ ayẹyẹ rẹ gbogbo ẹtí bá ń gbọ́ rẹ̀ rí táwọn náà ní ìdojúkọ báyìí lórúkọ Jésù ọ̀run tú ọ sílẹ̀
Jesu ko laye re koja. Jesu Oluwa wa. Iwo le ri ko. Ehe, mo gbadura loruko Jesu. Iwo ogo to wa ninu oboji, oya jiride. Amen. Oya jiride. Amen. Oya ji. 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 O ti ri be. Jesu Kristo Oluwa wa. Amen. Sare pa iwo. Oluwa, kini ogo mi wa ninu oboji. Oluwa jiride sada dua. Oluwa Jesu. Oluwa Jesu. Oluwa Jesu. Gbadura ye dada o pariwo ogo omo mi kilo won ninu boji ogo oko mi kilo won ninu boji ogo aya mi kilo won ninu boji o ya jade ninu boji so da dua ogo Jesu ogo Jesu ogo Jesu Iwo baba mama to n gba mi lowo lowo loruko Jesu ogo re ma jade amen ogo omo re ati oko re ati aya re loruko Jesu o ye ko jade amen ninu boji oku loruko Jesu o ye jade amen ninu won be o ye jade amen o ye jade o ye jade mo ba le sami meje mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi to le ra mi se loruko Jesu ogo re o ye ko jade ninu amen Jesu omo Maria alagbara julo gbogbo eni ba gbagbo ko sami nibi ti aye so ire re nu si loruko Jesu o ya gba pada gba pada gba pada gba pada gba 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 aya gba aya gba aya gba gba dura Jesu Oluwa wa amen loruko Jesu oro ra dayo amen oni e ma le o ma ni agbara tori pe agbara Olorun yo sokale iwo ni ko mura sori wo to wa lokere e join wa ni Facebook baba sebi oba prayers link e join wa tori pe adura yen ma ni agbara ni oni lati ago mewa lo ti ma le titi di ago mejila ise meta la ma se ni ojo ti oni loruko Jesu ogun aye oni bori e amen mo ni ogun aye oni bori e amen mo ma ya apere agbe sinimo mo gbagbe pe oni ni akanse ororo ti a ma nse ni ososu special anointing service o ma waye bene na o wa ra awon se meta ti a ma se loni gbo mi ti ipo kan ba wa ni waju e tabi ti igbega kan ba nbe ni waju re o de fe susoke o fe debe aye kan be to fe gba gbo mi dada awon to fe debe po sugba ti ran awon woli lati kino lati fi ororo yan eniyan si ipo si aye tori pe awon to pray lori e won po dada iran woli la fi fun lati yan oba lati yan ejoye lati fi eniyan si ipo oni je special anointing service oni je ojo kerin ninu osu kerin o se pataki pupo ise onigun merin o ma waye a o de se kan pe ni ise holy michael yen wa fun isegun tori awon ti ogun ile to nja tabi ogun eleye gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro wa bori ogun loruko Jesu amen wa bori ogun amen wa bori ogun amen gbogbo branches wa pata ni iseye ti ma waye ni akanse eyin te wa
ni Eko o wa ni lufu ape ni asale gbogbo se ra ma repeat ni lufu ape ka jo gbadura o de ma dara fun that eyi te wa ni sango eyi te wa ni abulegba e o e pade ni abulegba ni aro yi to ba ti di amadia lo lo si bi oba ka pade nbe e jo gbadura oro yen ma kan ori re itere gboro yi pada eyi te wa ni abeokuta te ba ti de fajo e so pe nbere destiny kids destiny kids te ba ti denu ogba yen e ti ma ba awon ti o lo se program ni aro yi o ma ni agbara tabi to ba de elewero so pe o lo church se bi oba won adare sibe church meji lo wa ni abeokuta mu kan be ko pade nbe laaro yi o ma ni agbara iyen ni kako ni ilu ibadan bi bayi eyin te wa ni apata program wa nbe o de ma ni agbara oro yen na ma se kedo o ma sele nbe ni soka bakan na ni olu loyo bakan na ni olodo bakan na ni arunmu bakan na ni apete bakan na ati ni ilu isolu ni Kogi State o wa nbe e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye re ma fo amen ni fu ape ni mowe o ma le ni asale yi o ma se kedo o ma ni agbara lati ago mefa ni asale bi ago mefa aro la la o fi gbadura opolopo ise woli o ma sele to ba nbo lateko to ba ti de mowe to de redeem wa kanrin bi iseju meji o ma ri sabodu se bi oba drombe ko kan ya si apa left e o ti ma ba awon eleto abo nbe won na ka si bi ta tin se program to ba nbo lati sagam latabekuta lati ibadan to ba ti de ibi abe bridge sagam yen o ma rin iseju marun to ba ti drive iseju marun o ti ma ri sabod se bi oba ni lufu ape ya sibe wa ba won eleto abo won na ka si bi ta tin se program bo mi dada mo pa ni ase o waja ogun ti yu aye re lenu loruko Jesu opin de ba won amen opin de ba won amen aye ra fun amen eyan lojo ebi oni mo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu aye yan fun amen o le ma dara fun yin amen e se bi oba amen ko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message aso re leyi 080-820-8888 loruko Jesu wa ri anuba amen to lo ba fi si olokan lati se onkon fun ise ran se yi abi o fe se da mewa re o fe so si die fun ojo ajinde ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbejade ni Fourth Bank loruko Jesu wa ri anuba amen eyin te wa Port Harcourt e ku mura igbalejo woli ni ojo Tuesday lo ma bere ago meri ni irole Tuesday Wednesday and Thursday ibo la ti pade State Primary School ni Rumu Rolu ibe la ti pade bo address yen dada Woji Road by Railway Woji Road by Railway abi apo local government o ye ko ti ye wa bayi ibe la o ti pade ta o jo gbadura bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi do wa ri an oruko Jesu amen gbogbo to ba lo bi apada agbo e je Jesu ko ma san ninu e o ti ti agbara o se tusire o se ijande o wa agbara o ya ko wa ori wa ri anu ba yanu re aisa ko bina o ya ko bina o ya ko bina ka ji odide ka ji odide gbogbo to ti doku ni ara re o ya soji pada ise yanu ko sele wa ri owo o ma dara fun be ni yori gbogbo re ajo oro pamo e je Jesu ko se di re ko di alagbara be ni yori oro re dayo Jesu oluwa wa amen o ma ka san 1 si ori suga ye to ba wa di ago mejila o wa gbadura ire lati gun mere re agbaye ki olorun ko se kini o ko so kale loruko Jesu wa ri anugba ni la na ni suga ye amo to ba do ro fe koja pade ni oni tabi ni ori Facebook loruko Jesu oro ra dayo amen o de dara fun o fi igbagbo wi pe emi gangan le ri ko oruko Oluwa ile iṣu agbara ni olododo sawobe o si ni loruko Jesu.
Jesu gbogbo ogun to ti se ko ni gori mo anu ta ti ri gba ko ni fi wa sile e ti je ka pade ni oru ola fun afotun alagbara itun na ni de bi agogo marun abo wuro si agogo mefa wuro titi ola ohun alafi olorun ko ni fi wa sile o dabo amo mustafa o olorun se bi oba apere laye mi kemi le gbe gba ope nla apere igbagbo ti wo uno ti wo fi se bi oba